Ọọni Ilé-Ifẹ̀ ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá fẹ́ kí orílẹ̀-èdè yìí kó dúró re. Ọọ̀ni of Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì ó ti rawọ́ ẹ̀bẹ̀ ó sì ti ń rawọ́ ẹ̀bẹ̀ báyìí sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tọkùnrin tóbìnrin ti kéré wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bó ṣe dẹnu kọlẹ̀. Ọọ̀ni sọ eléyìí níbi ayẹyẹ àṣekágbá ọdún ọlọ́jọ́ èyí tí wọ́n ṣe ní òkè ìtasẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀. Ọọ̀ni ó ṣàlàyé bẹ́ẹ̀ ló ń rawọ́ ẹ̀bẹ̀ wípé àwọn ọmọ bí orílẹ̀-èdè Nàìjíríà ti rí lọ́wọ́ yìí àti wípé nǹkan ò fararọ àti jẹun fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí òun ni kò dúró re àti wọ aṣọ àti gbogbo nǹkan tí ènìyàn fi ń ṣe ara lóge òun ló ti gbówó sókè gọbọi. Ṣùgbọ́n kó tó di wípé idẹ ó di ohun tó ń dán yinrinyinrin ó gba inú iná kọjá. Àsìkò ìṣòro ni orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ yìí, ṣùgbọ́n lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ yóò tàn, lẹ́yìn ìṣòro adùn ni yóò gbẹ̀yìn gbogbo ìṣòro. Ṣùgbọ́n o ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ kan òun ló ṣe kókó. Bí àwọn ọmọ ẹ̀yìn tí wọn ò bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olórí, irú olórí bẹ́ẹ̀ kò lè rí àṣeyọrí ṣe. Ìyẹn ni wípé Ọọ̀ni ọba Ògúnwùsì Ọ̀jájá kejì ó wà ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú adarí rere tí Ọlọ́run yàn fún wa ní orílẹ̀-èdè yìí, torí pé ìṣòro orílẹ̀-èdè tí à ń là kọjá lọ́wọ́ yìí adùn ni yóò padà gbẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n ojúṣe gbogbo wa ni, gẹ́gẹ́ bí ohun tí Ọọ̀ni Ọ̀jájá kejì ọba Ògúnwùsì tó sọ, tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí orílẹ̀-èdè yìí kó lè dúró re.